ni àrùn kúùtù. Fàmà lílì mọ́rí yòṣùbí ọjà omi wà irin sí ilé iṣẹ́ tó dirí kù náà ọ̀tù. Fàyà hàdá sátara hàlù àǹkọ̀rí bíi ìlàkà omi kàlámù ọmọ ṣòkòtù. Máa fi lìhàyà ti ìbà kọ́. Máa fi lìhàyà ti ìṣòbùtù. Nàbù ní bùyútà wà ti máa tàkàríbù ti líkàlì bùyútù. Yàmútù kú lórí bàrọ̀ ya ṣúbí hànàmọ́là yàmútù. Yàmútù kú lórí bàrọ̀ ya ṣúbí hànàmọ́là yàmútù. Hiyo dáru dáru láàdá wàlkọ́dá wà dáru fanáyì wà dáru gíyar. Fàláwọ̀ nílítà àbí hádà fìrì ha làmútàwàlá mútakídì mi ní àlùwàtọ́r. Àyà mú yóò amílù tó lálẹ́ hulúdi wà tó lulẹ̀ hulúdi alẹ́ yìí dọ́rar. Ìdámà kàbírí ta wà bá na ṣàbábù fàlá xoyra fìlà àyìnṣì bá àdàlìkì bar. Àtà ìtú lìkùbúrò fana dàìtú ha wà àyìnà lìmọ̀ azọ́mù wà lìmọ̀ hùtàkọ́r. Wà àyìnà lìmọ̀ zílù bìsòlè tọ́nì hìí wà àyìnà lìmọ̀ zákà ìdámà ftàkàr. Tàfánà jàmí ọ̀fàmà mùkbírù. Wà máa tú jàmíyà wà máa tẹ̀lé xabar. Fàyà sáà ilé àní ọ̀nà sí madò àmà alákàfí máa tara àmọ̀ ọ̀tàbar. Àmà alákàfí máa tara àmọ̀ ọ̀tàbar. Tàlá ilé aṣàlìfàtà mi dàrí hi. Alifa min al-awami malika amrihi. Mutalazzida fi bi kulli aniyatin. Wa muballiga kulla limuna min daharihi. La ya'rifu al-alama fihi maratan kalla wala jarati al-umumu bi fikrihi. Ma kana dhaka yufidu min izami ma yaliqa bi awwali laylatin fi qabri. Gbogbo ati anu Olorun ati ife ti a ni si anabi wa Muhammad toni gbogbo wa kájọ wà níbí níwájú ẹni t'Ọlọ́run fi àṣẹ máa ga jùlọ fà tó fi sí wọn lára. Lórí tẹ̀ ń yọ owó. Ìwọ tó ọba ti lẹ́ni tí ó ń náà tó ọba délé. Àlẹ́yìnká bí tọ́ ti solítọ̀ ní sílẹ̀. Wà já ara o má bà kí tàmádà zamani. Fọ́tọ́ àtúmọ̀ làwù àmúrò wà náà yọ. Àmọ́nú òfin àmọ́ni fi àmọ́ni. Ẹnu yín ó kò lórí kábíyèsí o. Ká àlẹ́yìnká bí tọ́ ti sòlítọ́ ní síra. Lẹ́yìn pé ọlọ́fà ń jẹ́ kábíyèsí. Wọ́n tún wá ń jẹ́ olùmẹ̀tọ́.
Aleika bito ti sulito ni sila. Olumeto. Wajaron. Elomi depote. Odi na ri eto ma. Ma bakita mada zamani. Baba ni ama egbe oku na ba lafin. Fato atuman lawo amo anayo. Kabiyesi. Gbogbo eto yin Olorun ni fi dun yin. Amanu fi amani fi amani. To ba se pe looto ipo osu le se ma hu. Te gbo ma toran looto. Mo ti mo wi aroro ma. Amen. Alaika bitati sulitani sirra. Bimi ba si ayalo ti won o ya mi lo le mo to si daju pe je won ni mi ti won ti dara mi bi nse nsoro kabiyesi aye oni di poro eyin wajaron ma baqita mada zamani eni agba si ami ko ni sagbako fato tu man lawo amro wa nayo. I want to hear about it to be low, you know, but I'm not going to be a fantastic way. But when it's been travel on this, he has a laugh all over. Ah, but by use of a labius way, look who he tell you for what I need, and you're my look. But Fata, Baba, call Roger, eh, Lira. Man, lau, I'm wrong, and I am. But when you're my look. Alayida mo yo ya agba ko nbe mo yo mama ko e lo da e to pada folofa be se ma kiran yin te ma se bayo e lo yi ka kin ri amanu fi amani fi amani wirada amanu fi amani fi amani wala tababi bi safahin wa tanshin gbogbo nti e pare gbogbo nti e pare ni jeun awo da pada wa bi kad yumani kal amani gbogbo to ba nkan janu eyin te ni nkan gba te ba ngbora male fun a wo ma le ti oni ba yin pale wa bi kad yumani kal amani fa hubu thalathin atin yo ba nabi o wa re wa gibo bi haqiqati tabi esi be ba re ni ola te nfo ogun ni mu ara le ni koko yonu bara le ba ti yonu ara odun ma operate latabe won fa hubu thalathi wajibun bi haqiqati eri tayin o yonu boda yin ni mi ila shaita antarijulina ilili makarimi ikari bi gidigidi se boda re mo je wajibu hubu liwa lidaini wa alimin Wasulitani balidi la takon kalibahaimi Wasulitani balidi la takon kalibahaimi Fahubu thalathin wajibun bihaqiqatin Gbogbo eyin omo oba ti ajo ya ni na gbogbo omo ba le lapapo ni naam oh si aye wa eri aye wa eyin ni ke sora ke ma si aye se fa hubu thalathin elona wo le fi ri aye wa naam dami lo igba tolorun o yo nkan laarin yin o yo nkan to jale jako ama ke ba si aye se e toju e oh atayin na fa hubu thalathin
wajib bi haqiqatin aje meri wa enikile ri naam e da mi lohun olohun ni oro ma bi solo ni obo we abi oni fa so si lorun oba mewe ko ku danu olohun ti fun lori re yin ni lo jawe si la gugu arifin amojo to doba awa la sign amojo ti e bi oro to le ba ti e je ni da mi lohun fa hubu salasi wajibu bi haqiqatin anybody you man even say ila shi'ta antariju lina ilim akarimi yajibu hubbu liwalidaini wa alimi wa sultani balidin la takun kalibahimi wa sultani balidin la takun kalibahimi eyan mo lofa esi da mi lohun eyan mo ololo ti o lolu eyin ni gbogbo wa yoku an ba yin pelu baba yin ni wasulitani balidin la takun kalbahimi kilo de yo ma nabi wasulitani balidin atokin pe daniel la takun kalbahimi aduga fun olorun alhamdulillah atin dupe o ti de won le yan meta lo gboro 8 to ba ti fe meteta aye re o le ba mu eh fa yajibu hubbu liwalidaini e ma lo ku da mi lo fa yajibu hubbu liwalidaini tun lati ni ko feran baba ti ya re o fe ke gbo koda to baba ya re ti ba nje rin eyan se bi ko jewo won la je ni ya re o si nsi ere so je oni onu gogo bi ti mo de won ni kura won tin seminar lo sun mo meju se ya re lo wa ro laje atun yo ba nabi o wa fayajibu walidaini wa alimin gogo la sultani balidin la takun kalibahimi wa sultani balidin la takun kalibahimi wajibu hubbu liwalidaini wa alimin wa sultani balidin la takun kalibahimi jeme je bonu wa si lojiji yajibu hubbu liwalidaini ejo mo lo ku ori mi gbogbo nti family nse loni ti baba yin nu Allahu akbar eyin le san pada bayi gbese te je ni pe e gboran mo yoju sile fayajibu hubbu liwalidaini wa alimin emi wa yin mo kabiyesi eni ba gbo nje fun ni to ro amala to fo be si ajanigbesi oseun Allah gogo le do wa e ko ju si mi e bere gogo eto ti won se e gboro mo yanju e gboro mo yanju mo ke ma je gbese mo gbese Allah bo lo wi yajibu hubbu liwalidaini wa alimin eri ko yen e da mi lohun anfani keyin o niranu Allah o wa ku nte wa dajo sinu ran pada bayi fayajibu hubbu liwalidaini wa alimin ah mo ti wa express e le diwaju bi mo boye ba de bi life wa yo gan nisin yajibu hubbu liwalidaini wa alimin atia moju mi na wa pade wasulitani balidin la takun kalbahimi wasulitani balidin la takun kalbahimi ele jokona un wa pe nisin wa alimin e yo mba nabi mani sallallahu alaihi wasallam wa alimin
e koju si bi won eyan gbodo fera afa maqamul ulama maqamul anbiya Allah iku awon afa iku awon anabi olorun ni Musa o ni waye ma ti Daud ati Suleiman awa ta ku te ba ni be ba fi ti ase ete fayajibu hubbu li walidaini wa alimi wa maqamul amal maqamul awliya ta ba ba en soro te ba se e di woli ame le danabi Allah yajibu hubbu li walidaini wa alimi benu ba ka yin te gboran toro eyan tin gboran aire ni ba soro ku loro ofa be ba ni gbo loku oro tin be le baba se ntira oko le ko bo lo wi wasulitani balidin abisi la takun kalbahaimi eleke ta ti gboro eti e o lo ba lu Allah to gboro ba sadigba bo ba toro le rije to ba bo ba lu sadigba to ba mo pe ota mi ni nbo e da fun omo laye nu Allah wasul itani balidin la takun kalibaimi baba ni gbagba bo se ri gbogbo ti ra won afanu se wa re je nso fun yin loni njo te fe ye ya nabi sallallahu alaihi wasallam gbogbo ara maka gbagbo ro di nabi amin family e lo ko ta lopo Allah ani n gba loju ko si le na wa pada ani se ki n negbon ba mi ni se ki n gba buru ba mi oni tiju ko lo bu abu labi olohun wa ba se pele Allah e je so kini kan iran meta ni ogboro wo ba lo mo lowo julo n le te fun duon le re o si ni o pa o